àwọn Khawarij tí wọ́n bá Nábì láyé yìí kí ni Abdullah ibn Abbas sọ fún wọn ó ní wallahi ma ra'aytu qawman aqra al-kitabillahi minhum mi rẹ̀ tó mọ̀ Qur'an kàtọ̀ lẹ́ wọ́n kàyẹ́láyà Qur'an wọ́n ní ìbádà gan because nígbàtí Abdullah ibn Abbas fẹ́ lọ bá wọn Ali ní kó má lọ Ali ibn Abi Talib ó ní kó má lọ Abdullah ibn Abbas ní òun lọ gbàtà Abdullah ibn Nabi Abdullah ibn Abbas radiyallahu anhu al-Hashimi al-Qurashi ó ní assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wọ́n ní marhaban bika ya ibn Abbas ó yá sáwọn lára gbàjẹ́ àti kàfàrà straight àwọn ni wọ́n tún wá láyà èyí tún wọ́n bẹ̀rù pé ṣé wọn kí tíyàn bá fẹ́ sálámà sí ẹ̀kọ́ jó ń bí díà Ibn Abbas gan ni ìyẹ́kó sálámà sí wọn náà òun tún wo because bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó dúdú bá wà lọ́wọ́ ẹ̀ òun yóò fẹ́ rọ́jù ilé ìsàmọ̀ kan náà ní ìsàmọ̀ kan gbé sí ilé tó báyìí wallahi tọ̀bíyà nábì sí tọ̀bíyà tó le walau kunta faddan ghalidhan lafaddu min hawlik Abdullah ibn Abbas ni assalamu alaikum wa rahmatullahi qala marhaban bika ya ibn Abbas ma jaa bik kí ló dé ó ṣẹlẹ̀ ó sì bá wọn tí wọ́n sun pọ̀ ìlú lálọ́ ẹ̀rọ ibi tán tẹ̀lé súnà ní súnà èyàn tún sùkọ̀ ìlú lálọ́ pàtó ṣe tán wọ́n sì ń kàyàlá wọ́n ní wọ́n ti kírun orí wọ́n ti yọ ó ní Ibn Abbas ni wọ́n ti ka Kùránì ní pé ẹnu ọgá ti dẹ̀rẹ̀ wọ́n ti ká ó ní ma ra'aytu qawman aqra li kitabillahi minhum anábì náà ti fi rinlẹ̀ ó ní yaqra'una kitaballah kí sí pé wọ́n ní máa ká ó gẹ́gẹ́ ẹni ṣe ń rí nínú àsìkò wáyé náà wọ́n náà máa ká hadithu walakin la yujawizu hanajirahum ó ní kọjá bí la yafqahun wọ́n ní gbọ́yé the same thing tó takò náà ni ó sì mọ̀ tẹnu mọ́nú hadith pé tó sọ iná takò ọgán àwọn sílọ̀ sọ́lẹ̀ ẹ̀hẹ́ musiba Ànábì ní yaqra'una al-Qur'ana wa la yujawizu hanajirahum ó ní kọjá gbogbo wọn qala alayhi salatu wassalam ma qawli subhanahu wa ta'ala bil mu'minina ra'ufur rahim qala walau adraktuhum laqataltuhum qatla 'adin yadharuna ahla al-awthan yaqtuluna ahla al-islam wa yadharuna ahla al-awthan bí wọ́n bá ti súnmọ́ islam ó ṣe rí tiẹ̀ tó ẹ̀lmọ̀ gbọ́ kẹ́lmọ̀ pé kódò wọ́sì àwọn Yahudi lọ ẹ̀yìn yóò sì já ẹ̀sìn annabi má ro sálàfù kankan kó tó má ro islam kọ́kọ́ má ro annabi ẹ̀sìn annabi sallallahu alaihi wasallam qala ibn Abbas assalamu alaikum wa rahmatullahi marhaban bika ya ibn Abbas ma jaa bik qala ma fa'ala ashabu rasulillahi sallallahu alaihi wasallam kí làwọn sàbí ṣe fún yín o alhamdulillah kí làwọn sàbí ṣe fún yín o kíyàn kọ́kọ́ sí yíò ti pé ọpọlọ yẹ padà pé ma fa'ala kí bí kí n bí àwọn ashabu náà kí n bí wọ́n lè ní pé kí làwọn àfáà ṣe fún yín o ká ní gbogbo wọn náà kó sí ìkà yẹ́yẹ́ pé ẹ̀yin mélòó aláfàpá ní mẹ́ta péré náà làwọn gbogbo ilẹ̀ Yorùbá mẹ́ta pé tẹ bá ka bí irú Ìlọrin mọ́ dáadáa Ìlọrin làwọn pọ̀ sí ẹyọ̀kan péré lógún ẹnìkan náà ní sáìdì ọ̀nà bí kan ló ṣogbó o náà ní sọ́nà ò fẹ́ kẹwàá nìyẹn àwọn àṣẹwọ́ ẹnìkan pé Salafiyyah tó kọ́ rẹ̀ tí wọ́n lé Haúsá àtàwọn mẹ́ta ìkàtí bàjẹ́ jẹmọ́ وستسألون يومئذ عن النعيم gbogbo àwọn kí Ọlọ́run tẹ́ sọ di wàhálà fáwọn èèyàn yẹ́ rojọ́ rẹ̀ lálùkẹ́ àwọn fa èèyàn gbádágbára tí wá kálà ṣe àsìbẹ̀lọ́run ń kó náà lal-haq tó wáyé kórí òdodo ló wà Ọlọ́run ràn wá lọ́wọ́ lórí ẹ̀. qalu thalath nǹkan mẹ́ta náà ni wọ́n kú sí ó ní wa ma hiya kí ni wọ́n kú sí ó ní Gaza lam yagnam
ولم يسبي إن كانوا كفارا لماذا لم يسبي وإن كانوا مسلمين لماذا غزاوا èyàn jagun kò ó jagun tó sì wíní kò sì kó ọ̀rọ̀ ogun tó yẹ pé kèfèrí ni wọ́n ni kí ló tí ò kó ọ̀rọ̀ ogun wọn tó yẹ pé mùsùlùmí ni wọ́n kí ló bá wọn jà sí tẹ́lẹ̀ ní sẹ́ntá kó sí náà nù Khawarij mọ̀ lágbára ẹlẹ́ẹ̀kejì ńkọ́ wọ́n ni maha anismihi amirul mu'minin wa in lam yakun amirul mu'minin fa amirul kafirin ó ní ìjọ tí wọ́n tún ní ká ṣe ìdájọ́ alì tún ní ẹmọ́kọ̀ amirul mu'minin sí ó kọ́ mi ó ní ẹgbọ́n kan tí ẹ̀bá ti já amirul mu'minin amirul kafirin ni amirul kafirin ni ó ní kí lẹ́lẹ́kẹta ó ti ẹ̀rọ tí wọ́n sọ ó ní hakama rijala fi dinillah ó ní káwọn èèyàn mọ̀ dá sọ́rọ̀ lọ wọ́n mú Amr ibn As òun mú Abu Musa al-Ash'ari wọ́n ni wọ́n mọ̀ sí ìdájọ́ tó ṣẹlẹ̀ láàrin wa tí inil hukmu illa lillah ṣàpé nínú abáṣẹ́ ọkọ̀ wòrí pé èèmọ́mọ̀dé kí ni fìtínà wọn àwọn àfáà ní al-ujma wọ́n yí sí lárúwá nípìlẹ̀ wọ́n kọ́ ni so wọ́n kó nǹkan mọ́ kọ̀rọ̀ inú rẹ̀ harf lásán ni wọ́n tú àwọn tó wá bá láyé wọ́n pé àṣíbáṣí wọ́n mọ̀ sí Islam ní ẹ kí ni wọ́n tú la yazni zani hina yazni wa huwa mu'min wọ́n ni ẹjọ́ kí ni lá wọ́n ni imma an yakuna nafiyan aw nahiyan la yazni huna linnafi la linnahi in kana linnahi la kana majzuman lianna ma jaa ba'dahu mudari sí wọ́n tó hánà rí nínú kí ànáwú náà ló fẹ́ fi ṣèdájọ́ lé ọ̀rọ̀ ànábì lè rí la ilaha illallah al-ujma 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 ọ̀nà Ibn Abbas ni ó dá alákọ̀ọ́kọ́ tẹ́ sọ annahu ghaza antum bayna dalalatayn ìyálà wa Aisha tó dá síjà kèfèrí làwọn náà ó ní in kuntum nam fa antum kuffar pẹ́ bá kàwàrà Aisha kèfèrí ní sẹ́tìmọ̀ láàrín ọgbẹ́ kò tọ́ sí ní ìyàwó ànábì kẹ́lì wọn kí ìsìnkú wọn fẹ́ràn ànábì pé kọ́rì jíse burú tó ṣí àwọ́ sí jùlọ gbogbo tí ń jẹ́ bídíà tó jáde nínú ìjọ rọ́fídọ̀ lọ́wọ́ sí torípa àwọn ọmọ ń parọ́ àwọn jókòó ẹ̀sìn Yẹhudi ní rọ́fídọ̀ mọ́ ń pa ẹ̀rọ òun bá gbogbo òtàn ni ó bá jẹ gbogbo rọ́ ní ó pátá gbogbo nǹkan ní ó mọ́ change bí wọ́n sì ń pẹ́ sí ni wọ́n ń parọ́ sí tí ẹ pé kò sáwọn tó sọ̀rọ̀ díẹ̀ nu wọn náà but àwọn èèyàn jẹ́ ṣẹ̀yìn wọn ní jẹ́ rọ́fìdì báyìí jẹ́ rọ́fìdì yóò ní rọ́fìdì tó ní tó bá ń táwọn afá sọ so hákàdà wọ́n ni ẹ̀máhà nísìmìhì amirul mu'minin pé ó lóun jẹ́ amirul mu'minin tí ó náà lè fi di pé lam yakun amirul mu'minin fa huwa amirul kafirin ní ó sì fún wọn lẹ́rìí wa in ta'ifatan minal mu'minina iqtatalu ó yá ta'ifatan minal mu'minina iqtatalu ajẹ́ pé mọ̀mí ní méjì lè jà ọlọ́run ni wa in baghat ihdahuma ala al-ukhra faqatilu allati tabghi hatta tafi'a ila amrillah kí ló fi parí ẹ̀ innamal mu'minuna ikhwatun àtàwọn méjì sí ń jà pé ń kàmọ̀ fọwọ́ ha mú ní pé ní táwọn ọ̀gá tí wá fi sọ fún wa pé kèfèrí ni wọ́n ni ẹnìkan náà ni ó sì ní òrórí ẹ̀ Nafi' bin Azraq àwọn tó ní òrórí náà ni ẹ̀ òun sì mọ́ sọ báyìí àwọn kí ó kà máa ṣe tẹ̀lẹ̀dáàdì rẹ̀ náà ni Ibn Abbas ti bá wọn kíyà tí pé ó parúkọ Amirul Mu'minin rẹ̀ Ànábì náà ṣe ó ní sulhu al-Hudaybiyah ó ní maha anismihi rasul sí Ànábì wá sójíṣẹ́ mọ́ ó ní àtọ́ ni ó in tó sì ń sọ fún wọn níbẹ̀rẹ̀ gbogbo ánsà ni pé antum bayna dalalatayn kò sí tẹ́mú bẹ̀tẹ̀ di kèfèrí kò sí tẹ́mú bẹ̀tẹ̀ kó bára yín bàbá tún ní kèfèrí bayna dalalatayn àwọn òwe
hakama rijal fi dinillah pé àfi tahkim fi amril dima awla aw fi bud'i nisa ṣé bí kí àwọn èèyàn mọ́ para wọn mọ́ kàn ṣe tahkimu rijal ṣé ò lóore ju fi tahkimu rijal fi bud'i nisa níbi ọ̀rọ̀ obìnrin tọ́lọ́run ti sọ pé wa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min alihi wa hakaman min aliha kí ló lọ́n sọ in yurida islaha yuwaffiqillahu baynahuma tí apá ilé àtàpá ilé tahkim fi shari'atillah in yurida a large number sí tẹ̀lé báyìí pé wallahi kò yé wa tẹ́lẹ̀